lè yé a. Àkókò, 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 àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò ọ̀nà tètè máa bọ̀, wá gbọ́rọ̀ ìyè kó lè yé. Everything called essential will never be your portion in the name of Jesus. Àkókò, àkókò, àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò. No, but you are a liar. I will pull you down. Shall be well with you. Á dára fún yín. Àkókò, àkókò, àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé. Ọ̀tá fẹ́ paná oko kò ṣeé pa, olùgbàlà gbé mi sókè lójú wọn. Ọ̀rẹ́ mi, kí ló dé tó fọwọ́ lẹ́rán tó forúkọ tẹ̀pá ìrònú? Ṣé kò tó rò ni? Bíi ti bò ó. Ìwọ náà wò, kò síṣẹ́, kò sọ́kọ, kò sówó, bẹ́ẹ̀ láìsàn jẹ́ ń gbádùn. Ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Bẹ́ẹ̀ ni o. Ó ṣe kó gbogbo àjàgà tó ń yọ ayé rẹ lẹ́nu wá síbi ìpàdé gbogbo nìṣe. Gbogbo kíni? Gbogbo nìṣe níbi tí olúwa sínú bàbá wa Prophet Dr. JB Kumoluyi. Ó máa wáyé ní gbogbo ọjọ́ kọkànlélógún sí ọjọ́ kẹtàlélógún lóṣooṣù. Láago 2 àárọ̀ sí aago 1 ọ̀sán lójoojúmọ́ ní The World Bible Church 1 Ganiu Muraina Close, Ajelogo Ketu, Lagos. Fún ìtọ́sọ́nà ẹ pè sórí 0803 629 7770. Ó yá nínú ìpàdé gbogbo nìṣe tó ṣe. Bàbá mi, òkú tó sólé ayé ró. Bàbá mi, tó pín òkùnkùn pa níyà. Òṣùbà rẹ̀ máa ré o, Ọlọ́run alágbára. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, ẹ̀kọ́ ọkọ̀ Fáráò, ó yí bìrì ó gbọ́jọ́ ikú dà o. Ọba tó bọ́ṣọ ọ̀fọ̀ kúrò lọ́rùn wa o bàbá. Bàbá mi, bàbá mi o, alátìlẹ́yìn mi o, mo dúpẹ́. Bàbá mi, òkú tó gbélé ayé ró. Bàbá mi, tó pín òkú pupa níyà. Òṣùbà mi máa ré o, Ọlọ́run alágbára. Bàbá mi, òkú tó sólé ayé ró. Bàbá mi, tó pín òkùnkùn pa níyà. Òṣùbà rẹ̀ máa ré o, Ọlọ́run alágbára. Adẹ́dá ayé àti ọ̀run. The creator of heavens and the earth, Gba ọpẹ́ mi. accept my thanks. A ń lọ sínú ọ̀rọ̀ rẹ. We are going into your word. Olúwa bá wa sọ̀rọ̀. Lord, speak to us Kí o sì jẹ́rìí ara rẹ. and prove yourself. Jésù Olúwa wa. Amen. Ìwé Àìsáyà orí 10 ẹsẹ̀ 17. The book of Isaiah chapter 10 and verse 27. Yóò sì ṣe ní ọjọ́ náà ni a ó gbé ẹrù rẹ kúrò lé èjìká rẹ àti àjàgà kúrò lé ọrùn rẹ. A ó sì bà àjàgà náà jẹ́ nítorí ọ̀rá púpọ̀. And it shall come to pass in that day that his burden shall be taken away from off thy shoulder, and his yoke from off thy neck, and the yoke shall be destroyed because of the anointing. Gbogbo ohun tó wù kó lè máa là kọjá. Whatever you may be experiencing, Àjàgà ló jẹ́. it typifies yoke. Ìfàmì òróró yàn But the anointing yóò ka gbogbo ẹ̀ kúrò. is going to erase all this from your life. Èmi ò gba àdúrà má ṣe amen. I am not praying, so you need not say amen. Ohun tí mo kà What nínú Bíbélì ni. What I've read in the Bible is what I declared. Gbogbo àjàgà àìní. All the yokes of lack, Gbogbo àjàgà ìrọ́mọbí. all the yoke of barrenness, Àjàgà ìníṣẹ́ lọ́wọ́. the yoke of joblessness,
àjàgà ìnígbéga the yoke of lack of promotion. gbogbo ẹ̀ pátá la ó bàjẹ́ bí Olúwa ti wí. All these yokes shall be broken as declared the Lord. nígbà tá a bá ti fi àmì òróró yàn ọ́ Once you are anointed, ayé rẹ̀ á yí padà. your life will be transformed. kí Ọlọ́run tó rán ẹnikẹ́ni jáde fún iṣẹ́ Before the Lord will commission anyone to do something, ohun tó máa ń kọ́ ṣẹlẹ̀ rẹ̀. this is the first experience. Jésù ní ìrírí rẹ̀ Jesus also had the experience. ó ní ìrírí rẹ̀. He had this experience. ní àárọ̀ yìí This morning, gbogbo àjàgà tó tẹ̀lé ọ wọnú ìjọ yìí all the yokes that followed you into this church, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ. as the Lord lives and His Spirit, àdúrà lélẹ́yìí o this is a prayer. ò ní gbúrò rẹ̀ mọ́ láé. You will not see them again in Jesus' name. Mo kàn fẹ́ rán wa létí I just want to remind us pé nígbà tí a bá gba àmì òróró tán that after being anointed tí Ọlọ́run bá gbogbo àjàgà jẹ́ and the Lord has broken all yoke, kí ló kù wá kù. then what next? tí a bá tiẹ̀ di aṣẹ́gun ní ayé Even if we become overcomers in this world, ǹjẹ́ a jẹ́ aṣẹ́gun ní ọ̀run. are we going to be overcomers in heaven? eléyìí tó ṣe kókó nìyí o. This is the most important thing, ntẹ̀mí mọ́ ní kí n bá yín sọ ní àárọ̀ yìí nìyẹn. and that is what the Holy Spirit asked me to tell you this morning. ẹni tó fẹ́ fọ́ àjàgà The person that is coming to break the yokes, ó yìí ń padà bọ̀ o. the same person is coming back again. a wá mú ẹ a wá lọ bọ́ àjàgà ayérayé kúrò lọ́rùn rẹ. He will now take you and take off eternal yoke from off your neck. a mú kúrò pátápátá. He will take it off completely. ṣe rí àjàgà ti ayé yìí You see, the yokes of this world fúngbà díẹ̀ ni. is for a short time. àjàgà kan wà tó yẹ pé tí a bá ti mú kúrò ìyẹn ni ti ayérayé. There is a particular yoke which is the eternal one. Once it is taken off, ó parí. you have made it. wàá wá wà níbi tí a kì í ti ṣiṣẹ́ ká tó jẹun. So you will now begin to live where you don't need to labor before you eat. ibi tí ò sí àjàgà mọ́ mo fẹ́ fẹnu kàn yín. And that is where I want to talk about. mo wà ní ìwé ìfihàn orí I- kejìlélógún I am in the book of Revelation chapter 22. láti ẹsẹ̀ ìkọkànlá dé ìkẹtàlá. I'm reading from verses 11 to 13. ẹni tí ń ṣe aláìṣòótọ́ kí ó máa ṣe aláìṣòótọ́ nìṣó. He who is unjust, let him be unjust still. àti ẹni tí ń ṣe ẹlẹ́gbin kí ó máa ṣe é nìṣó. He who is filthy, let him be filthy still. àti ẹni tí ń ṣe òdodo kí ó máa ṣe é nìṣó. He who is righteous, let him be righteous still. ẹni tí ń ṣe mímọ́ náà kó tẹ̀síwájú. And let he who is holy be holy still. ẹ wá gbọ́ ohun tó sọ tó bà mí lẹ́rù. Then listen to what really scared me. kíyèsí And behold, èmi bọ̀ kánkán I am coming quickly, èrè mi ń bẹ pẹ̀lú mi and my reward is with me, láti san fún ọ to give to you, láti san fún mi to reward me, and to reward me gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ yóò ti rí. according to how our work shall be. èmi ni alpha àti omega I am the Alpha and the Omega, ẹni ìṣáájú àti ẹni ìkẹyìn the beginning and the end, ìpilẹ̀ṣẹ̀ àti òpin. the first and the last. kíyèsí Behold, ọkọ ìyàwó ń bọ̀ o. the bridegroom cometh. kíyèsí ọkọ ìyàwó ń bọ̀ The o. bridegroom cometh. ẹ jáde lọ ìpàdé rẹ̀ ó dé tán. Go meet him, he cometh soon. kíyèsí o ọkọ ìyàwó ń bọ̀ lọ́nà o. Bridegroom is coming. kíyèsí o ọkọ ìyàwó ń bọ̀ o. Behold, he is coming. ẹ jáde lọ ìpàdé bàbá ó dé tán. Go ye out and meet him, he cometh soon.
ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ láyé. Behold the happenings around the world. Ayé ò rójúmọ́ o. God is really confused. Òpin ti ń dé o. The end has come. Bíbọ̀ Jésù súnmọ́lé o. The coming of Jesus is near. Ó ti ń kanlẹ̀kùn. Is really approaching. Ọmọ ò gbọ́ ti bàbá, bàbá ò gbọ́ ti ọmọ o. Children are disobedient and fathers are not attending to children. Ìpànìyàn lọ rẹ́rẹ́rẹ́. Killings abound in town. Àwọn tí ènìyàn ò gbọ́ rí ti ń ṣẹlẹ̀ báyìí. Strange things are really happening now. Ohun tí Bíbélì sọ nìyẹn nípa ìpadàbọ̀ rẹ̀. And that is what the Bible says about his coming. Gbogbo àgbáyé ló ní ìrírí ìpadàbọ̀ rẹ̀ báyìí. Globally, we are seeing the signs of his second coming now. Mo ń gbọ́ news. I was listening to the news. CNN news. CNN news. Pé Pakistan àwọn yẹn èṣù ẹ̀yà mi pìtàn rẹ̀ fún mi ni pé ohun tó ń pè ní èṣù that's locust. Orí títì tí báyìí tó bá ti wọ inú oko ó máa jẹ gbogbo oko yẹn àgbẹ̀ máa sunkún lọ́lé. Mo gbọ́ ní mi ò rí rí ṣùgbọ́n mo rí báyìí. Ó wá pọ̀ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ wọn ló ń kà. Èṣù mi ò dẹ̀ rí rí ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀ báyìí ní ìlú kan. That in Pakistan there was invasion of swarm of locusts. In fact, I've never seen it, but my mom told me when I was still a child that they used to be very, very tiny like this, but when they come are swarming into any farmland, they make sure they devour the crop. It's happening even in a country now. Àjàkálẹ̀ àrùn. Pestilence Ó ti wà káàkiri báyìí. is all over now. Àtàwọn àmọ́ èyí gan tí èèyàn fẹ́ ṣe báyìí. We don't even know what to do next. HIV àwọn èèyàn ti ẹ̀ pariwo HIV mọ́. HIV is no more popular in town. Oríṣiríṣi wá ń ṣẹlẹ̀. All manners of things happening. Eléyìí tán tó ń sọ ń sìn ní coronavirus. The one that is trending now is coronavirus. Àti ẹ̀ wá mọ ìta fẹ́ ṣe báyìí. We don't even know what to do. Àwọn tí ènìyàn ò gbọ́ rí. What we've never heard of. Ó ń ṣẹlẹ̀ káàkiri ayé báyìí. They are happening globally now. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé kò sí ìtìjú mọ́ nípa ìbálòpọ̀ ní gbangba ìbálòpọ̀ gbangba kò sí ìtìjú mọ́. Ó ń ṣẹlẹ̀. Can you imagine that even public sex, there is no more shame. People are no more ashamed of that now. Ìkan nínú àwọn tó ń ṣeré ní orílẹ̀-èdè yìí. One of those entertainers in this nation. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀. He was asked a question. Area wo ló ti lè ṣeré dáadáa jù? What particular area can you perform well? Ó ní kò sí theatre kò sí drama tó wọ́n lè ṣe. He said there is no role that he cannot play very well. Tẹ́ bá fẹ́ kó òun rí ìhòòhò. If you want me to act nude, Tẹ́ bá ti lè sanwó mi fún mi màá once you ṣe. can give me the money, I act nude. Kò sí ìtìjú mọ́. No more shame. Ẹ mọ̀ pé ọkọ ìyàwó ń bọ̀ ni. Don't you know that the bridegroom is coming? Ọkùnrin sí ọkùnrin wọ́n ń bára wọn lò. Gay marriage and man-to-man sex. Ó wà lórílẹ̀‐èdè iná o. It's happening in this nation. Gbogbo ibi ló ti ń ṣẹlẹ̀ báyìí. It's happening everywhere now. Ẹ tètè múra o. Get set, get prepared. Òpin dé. The end is nigh. Òpin ti dé o. The end is drawing close. Ọmọ ń bá ìyá ẹ̀ ṣe pọ̀. Child having sex with the mother. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ báyìí káàkiri. Strange things happening all over the place. Àmì ìpadàbọ̀ ni o. These are signs of his second coming. Àmì ìpadàbọ̀ rẹ̀ ni. They are signs of his second coming. Kí ló ń tó ń rò gan-an? Then what are you thinking in your mind? Ǹjẹ́ o tiẹ̀ ronú pé tí mo bá kú báyìí ńkọ́? Are you even thinking that if you should drop dead now, what will happen? Ṣé màá dọ́run? Will I make heaven? Gbogbo ohun tẹ́ ṣáà ń rò ṣáá náà ni pé
or that fill your heart, kí ogun ṣẹ́, kí ogun ṣẹ́. that you should overcome earthly problems. Tí ogun bá ṣẹ́, But if you overcome these earthly problems, ó dára. it is good. Ṣùgbọ́n níbo ló ti wá lu ayérayé? But where will you eventually spend eternity? Abẹ́ẹ̀ tí ẹ ronú pé ikú lè dé lójijì. Or maybe you are not even thinking that death could come at any time. Máa ronú pé bí ẹni tí ó kú lọ́la. I want you to begin to think as if you may die tomorrow. Máa ronú bí ẹni tó lè ṣubú lójijì kó dẹ̀ lọ. Begin to think as someone who could drop dead anytime and die. Ẹlòmíì ò ronú rárá. Some people are not thoughtful at all. Ẹ ráṣọ tí èṣù dà sáyé. Don't you see the kind of fashion the devil has thrown into the world? Èṣù kó àwọn tó máa ránṣọ, ó kó wọn jọ. The devil gathered fashion designers in a conference Ẹ máa rán ní ìhòhò. and told them to be sewing half nude and nude dresses. Ohun tó ṣẹlẹ̀ nínú ọgbà Eden What happened in the Garden of Eden? tí baba ńlá wa fi di alárìnkiri tá a lè kó nínú ọgbà ìtura. That made our forefather to be driven out of the Garden of Comfort. Adam, Adam, níbo ló wà? where art thou? Níbo ló wà? Where art thou? Ògo ká kúrò lára ẹ̀. The glory of the Lord was taken off him Ọ̀làjú dé, and he became civilized. wàhálà wá dé. And trouble came upon him. Ẹ wá wo ohun tí ayé dà lénìí. And look at what has become of the world today. Ó tiẹ̀ sún yàn báyìí. People are fed up really now. Pásítọ̀ ò ṣe é tọ̀ lọ́mọ́. Pastors, you cannot even trust them now. Ta ló fẹ́ ṣojú Olódùmarè láyé báyìí? Who will be representing God now? Ṣùgbọ́n kí pásítọ̀ tó mú èèyàn kó tó pa kó rí mórí ọ́tà, èmi ò rò pé pásítọ̀ Ọlọ́run nìyẹn o. But if you can imagine it, a pastor who will kill a fellow human being and bury that person on the altar, me, I don't consider such a servant of God. Ọlọ́run kọ́ ló ránṣẹ́. God has not commissioned him or her. Èṣù ló rán níṣẹ́. He's being commissioned by the devil. Màá dẹ̀ sọ ibi tí irú wọn máa parí eré ìje wọn sí nínú ọ̀rọ̀ yìí. And in the course of this sermon, I will tell you the head of these ones. Ìgbẹ̀yìn àwọn oníṣẹ́ ibi láyé ibi tí wọ́n parí ẹ̀ sí. The head of wicked people, you will see their head. Kò sí ẹnikẹ́ni tàbí alágbára tó lè dá ìpadàbọ̀ Jésù dúró. No one, no matter how powerful, can stop the coming of Jesus Christ. Yóò dàbí olè lóru ni. He's going to come as a thief in the night. A kàn yọ lójijì. Suddenly he will appear. Bí ènìyàn ṣe máa ń kú lójijì yẹn bẹ́ẹ̀ ni Jésù ṣe máa dé lójijì. The same way one breathes the last, so Jesus will come suddenly. Nítorí pé ẹ̀yin tìkára yín mọ̀ dájú pé ọjọ́ Olúwa ń bọ̀ wá gẹ́gẹ́ bí olè lóru. For you also know that the day of the Lord cometh as a thief in the night. Ìwé Tẹsalóníkà kìíní orí 5 ẹsẹ̀ 2 ló sọ bẹ́ẹ̀. That is found in the book of Thessalonians chapter 5 and verse 2. 1 Thessalonians. Jésù kì yóò padà wá bí ọ̀dọ́ àgùntàn tí a pa fún ẹlẹ́ṣẹ̀. Jesus will not come back as a lamb that was killed for the sinner again. Bí kò ṣe gẹ́gẹ́ bí kìnìún láti gba ìjọba títí láéláé. But he is coming back as like a lion to take over the kingdom forever and ever. Bí kìnìún ló ṣe ń bọ̀. He is coming as a lion to take over the government. Ó ń bọ̀ pẹ̀lú agbára àti ògo ńlá. He is coming powerfully. He is coming gloriously. Ìṣẹ̀lẹ̀ á máa ṣẹlẹ̀ níbi gbogbo. And there shall be happenings everywhere. Òun náà láàrin tó ń ṣẹlẹ̀ yìí. And that is what we are witnessing. A ò dẹ̀ tí rí nǹkan kan o. And we haven't seen anything.
mẹ́wàá ń bọ̀ wá ṣẹlẹ̀. A lot will still happen. múra Get set. ẹ múra sílẹ̀ o. Be prepared. ẹ gbáradì Be prepared. bí ẹni tó ń lọ sí ìjọba ọlọ́run. As someone who is heaven bound. ayé ò lè rójú mọ́ o. This world can no longer get better. kò lè rójú mọ́ o. It cannot get better ó dìgbà tí ọkùnrin alágbára ẹ bá padà wá. until this powerful man returns tó wá gba ìjọba rẹ̀. and take his kingdom. nígbà náà It is then ìtura yóò tó dé o. that we shall witness peace. jésù ń padà bọ̀ lẹ́ẹ̀kejì kí ló ń bọ̀ wá ṣe gan. Jesus is coming back the second time. What is he coming to do? ohun àkọ́kọ́ tó ń bọ̀ wá fún rèé o. The first thing he's coming to do is this. jésù ń bọ̀ láti wá kó àwọn àyànfẹ́ lọ sí ilé bàbá rẹ̀. Jesus is coming back to collect the saints and take them to his father's house. yóò wá kó àwọn àyànfẹ́ tirẹ̀. He will come and gather his saints. gbogbo ìjọ kọ̀ọ̀kan ni jésù máa bẹ̀ wò. Jesus will visit every denomination. tó bá jẹ́ méjì lórí mú bẹ̀ ó mú lọ nìyẹn. Even if it is 2, he will pick them. bó ṣe mẹ́ta lórí mú ó mú lọ nìyẹn. If it is 3, he picks them. ó ń bọ̀ láti wá kó àwọn àyànfẹ́. He is coming to collect the saints. òun ló ṣe sọ ní ìwé johannu wípé That is why he says in the book of orí John, kẹrìnlá ẹsẹ̀ ìkíní dé ìkẹta wípé chapter 14, 1-3. ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú o. Let not your heart be troubled. ẹ gba ọlọ́run gbọ́ o. Believe in God ẹ wá gbà mí gbọ́ pẹ̀lú o. and believe also in me. Náà, ní ilé bàbá mi In my father's house ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà. are many mansions. ìbá má ṣe bẹ́ẹ̀. If it were not èmi so, bá ti sọ fún yín o. I would have told you. mo ti lọ pèsè àyè sílẹ̀ fún yín o. I go to prepare a place for you. bí mo ṣe lọ pèsè àyè sílẹ̀ fún yín yìí. And as I'm going to prepare a place for èmi you, ó tún padà wá. I will come again èmi ó sì wá mú yín lọ sọ́dọ̀ èmi ti kára mi. and receive you to myself, níbi tí èmi bá ti wà that where I am, kí ẹ̀yin kó lè wà níbẹ̀ pẹ̀lú. there you may be also. jésù olúwa ń bọ̀ ó ń padà bọ̀. Jésù fẹ́ràn dé. jésù olúwa ń bọ̀ ó ń padà bọ̀. Jésù fẹ́ràn dé. olédè lásán. Olédè lòwúrọ̀, olédè ní àṣálẹ́. Jésù Olúwa ń bọ̀ ó ń padà bọ̀. Jésù fẹ́ràn dé. àǹtí alágbèrè ṣẹ́yú ọ̀pọ̀ ọmọ tí wọ́n yẹ kó tún lé ayé ṣe lẹ́tí lọ́lọ́ sọ́ọ̀rù àpàpàǹdodo ẹ̀jẹ̀ wọn ń kígbe pé olúwa tètè jésù fẹ́rẹ̀ dé. Jésù Olúwa ń bọ̀ ó ń padà bọ̀. Jésù fẹ́ràn dé. Jésù Olúwa ń bọ̀ ó ń padà bọ̀. Jésù fẹ́ràn dé. Ó lè dé lọ́sàn-án, ó lè dé lówùrọ̀, ó lè dé ní àṣálẹ́. Jésù Olúwa ń bọ̀ ó ń padà bọ̀. Jésù fẹ́ràn dé. jésù olúwa ń bọ̀ ó ń padà bọ̀. Jésù fẹ́ràn dé. jésù olúwa ń bọ̀ ó ń padà bọ̀. Jésù fẹ́ràn dé. ó lè dé o. Ó lè dé lọ́sàn-án, ó lè dé lówùrọ̀, ó lè dé ní àṣálẹ́. Jésù Olúwa ń bọ̀ ó ń padà bọ̀. Jésù fẹ́ràn dé. ọ̀tá fẹ́ paná oko kò ṣeé pa olùgbàlà gbé mi sókè lójú wọn. ọ̀rẹ́ mi kí ló dé tó o fọwọ́ lẹ́rán tó o forúkọ tẹ̀pá ìrònú. ṣé kò tó rò ni. bíi ti bò ó. ìwọ náà wò kò síṣẹ́ kò sọ́kọ
kò sówó bẹ́ẹ̀ láìsàn jẹ́ ń gbádùn. ṣé kò jù bẹ́ẹ̀ lọ. bẹ́ẹ̀ ni o. ó ṣe kó gbogbo àjàgà tó ń yọ ayé rẹ lẹ́nu wá síbi ìpàdé gbogbo nìṣe. gbogbo kíni. gbogbo nìṣe níbi tí olúwa sínú bàbá wa prophet dr jb kumoluyi ó máa wáyé ní gbogbo ọjọ́ kọkànlélógún sí ọjọ́ kẹtàlélógún lóṣooṣù láago 2 àárọ̀ sí aago 1 ọ̀sán lójoojúmọ́ ní the world bible church 1 ganiu muraina close ajẹ́lógo ketu lagos. fún ìtọ́sọ́nà ẹ pè sórí 0803-629-7770. ó yá nínú ìpàdé gbogbo nìṣe tó ṣe.